Ẹ kú dédé àsìkò gbogbo ibi tí ẹ ti ń gbọ́ mi nílé lóko tàbí lẹ́yìn òde. Ẹ jẹ́ kí a gbàdúrà. Bàbá ayérayé ọlọ́run àwa, a gbé yín ga fún àánú àti ojú rere ńlá o. Olùfẹ́, aláàánú, olùgbé wa sókè, olùpamọ́ wa, ọlọ́run tó dá wa sí, fún oore ọ̀fẹ́ ńlá láti tún rí ọjọ́rú mìíràn nínú oṣù kẹsàn-án. Ògo ìyìn àti ọlá ni fún orúkọ yín o. Ní èní, owó ọmọ, ìtẹ̀síwájú àti àṣeyọrí kó rú fún wa lénìí ní orúkọ Jésù. Ọ̀rọ̀ tí a gbọ́ kó ṣe wá ní rere. Jésù Olúwa wa, àmín. Ìwé ọ̀run ṣíṣí tí a ti ọwọ́ olùṣọ́ àgùntàn Enoch Adéjàre Adébóyè kọ ẹni ọjọ́rú ọjọ́ kejìdínlógún oṣù kẹsàn-án. Àkòrí tí a ó gbéyẹ̀wò sọ pé àwọn àsọtẹ́lẹ̀ tòótọ́. Àwọn àsọtẹ́lẹ̀ tòótọ́. A mú àkọ́sórí wa nínú ìwé Ezekiel orí ìkẹtàlá ẹsẹ̀ ìkẹta. Ezekiel orí ìkẹtàlá ẹsẹ̀ ìkẹta. Báyìí ni Olúwa Ọlọ́run wí o. Ègbé ni fún àwọn aṣiwèrè wòlíì tí wọ́n sọ tẹ́lẹ̀ ẹ̀mí ara wọn tí wọn kò sì rí nǹkan. Nígbà tí a mú bíbélì kíkà wa bákan náà nínú ìwé Ezekiel orí ìkẹtàlá ẹsẹ̀ ìkíní dé ìkẹfà. Ezekiel orí ìkẹtàlá ẹsẹ̀ ìkíní dé ìkẹfà. Ọ̀rọ̀ Olúwa sì tọ̀ mí wá wípé, ọmọ ènìyàn, sọtẹ́lẹ̀ sí àwọn wòlíì Ísírẹ́lì tí ń sọtẹ́lẹ̀, kí o sì wí fún àwọn tí ọkàn ara wọn ń sọtẹ́lẹ̀ pé, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa. Báyìí ni Olúwa Ọlọ́run wí. Ègbé ni fún àwọn aṣiwèrè wòlíì tí wọ́n ń sọtẹ́lẹ̀ ẹ̀mí ara wọn tí wọn kò sì rí nǹkan. Ísírẹ́lì, àwọn wòlíì rẹ̀ dàbí kọ̀lọ̀kọ̀lọ̀ ní ijù, èyí tó ti gòkè lọ sí ibi tí ó yá. Bẹ́ẹ̀ ni ẹ kò sì tú odi mọ́ fún Ísírẹ́lì láti dúró ní ojú ogun ní ọjọ́ Olúwa. Wọ́n ti rí asán àti àfọ̀ṣẹ èké. Wọ́n pé Olúwa wí, bẹ́ẹ̀ ni Olúwa kò rán wọn o. Wọ́n sì ti jẹ́ kí àwọn ènìyàn ẹlòmíràn ní ìrètí pé wọ́n ó fi ìdí ọ̀rọ̀ wọn múlẹ̀. Kí Olúwa kó bùkún kíkà àti gbígbọ́ ọ̀rọ̀. Wàyí ẹ jẹ́ ká gbọ́ ohun tí olùṣọ́ àgùntàn Enoch Adéjàre Adébóyè ní fún wa ní èní ọjọ́rú. Àwọn àsọtẹ́lẹ̀ tòótọ́ wà. Ó ń wá láti inú ọkàn Ọlọ́run. Wòlíì kan yóò máa gbọ́ láti ọ̀dọ̀ Ọlọ́run, yóò sì fọ ọ̀rọ̀ náà jáde fún àwọn ènìyàn. Nígbàkúgbà tí àsọtẹ́lẹ̀ bá wá látàrí ìmọ̀sílára, irọ́ ni àsọtẹ́lẹ̀ náà o. Bíbélì pè irú àwọn ènìyàn yìí ní aṣiwèrè. Ìwé Ezekiel lórí ìkẹtàlá ẹsẹ̀ ìkẹta. Àsọtẹ́lẹ̀ òtítọ́ jẹ́ ohun tí Ọlọ́run ń sọ. Nígbà tí mo kéré nínú iṣẹ́ ìránṣẹ́, mo rántí pé mo sọ àsọtẹ́lẹ̀ pé ilé iṣẹ́ ọkọ̀ òfurufú kan kò ní wọ gbèsè nítorí inú mi dùn nítorí iṣẹ́ tí wọ́n ṣe nínú ìjọ. Mo sọ àsọtẹ́lẹ̀ látàrí ìmọ̀sílára mi, láì gbọ́ ohùn látọ̀dọ̀ Ọlọ́run, láì gbọ́ ohun tí Ọlọ́run sọ. Mo sọ kò pẹ́ sí ìgbà tí mo sọ̀rọ̀, ọkọ̀ òfurufú kan ní ilé iṣẹ́ náà ó ní ìjàmbá. Ó yẹ kí n gba àdúrà fún wọn, kí n sì bùkún fún wọn fún iṣẹ́ rere tí wọ́n ṣe dípò sísọ àsọtẹ́lẹ̀ pẹ̀lú inú dídùn mi. Mo kẹ́kọ̀ọ́ láti èyí pé Ọlọ́run tí kò bá sọ̀rọ̀, mi ò gbọ́dọ̀ sọ̀rọ̀. Tí kò bá sọ àsọtẹ́lẹ̀, mi ò gbọ́dọ̀ sọ. Olùfẹ́, má ṣe kánjú láti sọ pé Ọlọ́run wí pé nígbà tí Ọlọ́run kò sọ nǹkan kan. Má ṣe jẹ́ kí ìgbéraga kí ó tì ọ́ láti sọ àsọtẹ́lẹ̀. Sọ àsọtẹ́lẹ̀ gẹ́gẹ́ bí ìfẹ́ Ọlọ́run nìkan. Tí ìgbéraga sí ẹgbẹ́ kan kí o bá lè gbọ́. Tí ìgbéraga rẹ sí ẹgbẹ́ kan o, kí o bá lè gbọ́ ohùn láti ọ̀dọ̀ Ọlọ́run ní àsìkò kan tí o kò bá ka. Ní àsìkò kan tí ètò ìdìbò ń bọ̀ ní Nàìjíríà ní ọdún 2023, àwọn ènìyàn ọkàn wọn kò lélẹ̀, bẹ́ẹ̀ ni ara wọn kò lélẹ̀ nípa ẹni tí yóò di ààrẹ. Wọ́n yọ mí lẹ́nu láti sọ ohun tí èsì ìdìbò náà yóò jẹ́. Pẹ̀lú gbogbo èyí, mo rí i dájú pé mi ò sọ ohunkóhun tí mi ò gbọ́ láti ọ̀dọ̀ Ọlọ́run. Ọlọ́run sọ nítorí mo mọ̀ pé irọ́ ni tí mo bá sọ̀rọ̀ láì jẹ́ wípé Ọlọ́run sọ. Mo sọ fún wọn ní ọ̀sẹ̀ díẹ̀ sí ìdìbò náà. Ọlọ́run kò tíì sọ̀rọ̀ o. Àfìgbà tí Ọlọ́run bá sọ̀rọ̀ kí n tó sọ ohunkóhun. O gbọ́dọ̀ tẹ́ ẹ lọ́rùn láti dákẹ́ nígbà tí Ọlọ́run bá dákẹ́ o. Tí o bá jẹ́ agbẹnusọ rẹ̀ nítòótọ́, nígbà tí ẹnu rẹ̀ bá tì, jẹ́ kí ẹnu rẹ̀ náà tì pẹ̀lú. Àsọtẹ́lẹ̀ gbọ́dọ̀ wà ní ìbámu pẹ̀lú ọ̀rọ̀ Ọlọ́run. Tí àsọtẹ́lẹ̀ kan kò bá ní
àmì Ọlọ́run nínú ìwé mímọ́. Irọ́ ni o. Ọkùnrin kan wá bá mi, ó wí pé mo gbọ́ pé wòlíì ni ọ́ àti pé ohunkóhun tí o bá sọ máa wá sí ìmúṣẹ. Ǹjẹ́ o lè sọ ọjọ́ ọ̀la mi fún mi? Mo fèsì, ìyẹn ò le rárá o. Ṣé àtúnbí ni ọ́? Ó wí pé rárá. A jẹ́ pé ọjọ́ ọ̀la rẹ yóò burú jáì nìyẹn o. Mo fèsì. Ó béèrè, báwo ni ẹ ṣe mọ̀? Ẹ kò tilẹ̀ béèrè orúkọ mi. Mo sọ fún. Ìwé Àìsáyà orí 3 ẹsẹ̀ 11 wípé ègbé ni fún ènìyàn búburú, ẹnikẹ́ni tí kò bá tí ì gba Jésù Kristi gẹ́gẹ́ bí Olúwa àti olùgbàlà rẹ̀ àti dá a lẹ́bi ná. Ìwé Jòhánù orí 3 ẹsẹ̀ 17 títí dé 18. Àsọtẹ́lẹ̀ tòótọ́ ó máa ń wà ní ìbámu láti ọ̀dọ̀ Ọlọ́run, ó sì máa ń wà ní ìbámu pẹ̀lú ọ̀rọ̀ Ọlọ́run nínú ìwé mímọ́. Kókó ọ̀rọ̀: àsọtẹ́lẹ̀ tí kò bá ní àmì Ọlọ́run ayédèrú ni o. Má jẹ́ kí ó ti ẹnu rẹ jáde. Ìjà sọ pé bàbá mi, Olúwa má jẹ́ kí n sọ àsọtẹ́lẹ̀ tí ìwọ Olúwa kò sọ fún mi fún ènìyàn. Tá a bá sì ti rí ibikíbi tí mo ti ṣe irú àṣìṣe bẹ́ẹ̀, Olúwa dáríjì mí lénìí kí o ṣàánú fún mi. Fún mi ní oore ọ̀fẹ́ láti máa gbọ́ kedere láti ọ̀dọ̀ rẹ wá, kí n tó lè sọ àsọtẹ́lẹ̀ fún àwọn ènìyàn. Olúwa yóò ràn wá lọ́wọ́ ní orúkọ Jésù. Olúwàbùkọ́lá Ayako ní orúkọ mi. Ẹ máa bá mi like, ẹ máa share, ẹ máa comment nípa ẹ̀, kí àwọn ènìyàn kí wọ́n lè jẹ àǹfààní ọ̀run ṣíṣí Yorùbá. Kí Olúwa kó bùkún fún wa. Ìpàdé wa bí oyin ó dàbọ̀.